nígbà táwa wà ní kéèké àwọn mọ́mí wa wọ́n ṣe ojú rẹ̀ mi tó tún bá mú wa lásán ẹ̀wà ni wọ́n á lọ sí wọ́n á gbé lójú rẹ̀ mi yẹn wọ́n wá pé àwọn ìbejì ẹgbẹ́ wa jọ àtàwọn ọmọ kéèké a máa kọrin pé. ó ti ṣèwà fún bèjì mọ́rẹ́pọ̀ fún táyé lọ́lú orí kan ìdè mọ́ padà lẹ́yìn mi ọmọ ní táyé lọ́lú. Ìbejì or ọmọ méjì are considered sacred and special by birth among the Yoruba people. The name Ìbejì is derived from Ibi and Eji, meaning to birth two. Yoruba believe that Ìbejì are special gifts of Olódùmarè. This is why they receive special attention. Tí a bá bí ìbejì nílẹ̀ Yorùbá, wọ́n máa ń kẹ́ wọn. Wọ́n sì gbà pé nǹkan méjì méjì ni nǹkan wọn. A gbà yí pé ẹdun láǹbẹ́ tó wà ní inú igbó ìyá wọn ni àwọn ìbejì. Ẹni tó bá sì jẹ́ ìbejì tàbí kò gbọdọ̀ jẹ ẹran ẹdun, kò gbọdọ̀ jẹ àǹbẹ́. Nítorí pé lára wọn ni òòṣà ti yà wọ́n tó fi di pé à ń bí wọn ní ọmọ. Àwọn ìbejì máa ń sìkẹ́ òbí wọn nípa pé àsìkò téèyàn kò sẹ́ni tí ó bí ìbejì tí ò ní dá àsìkò náà mọ̀. Ni wọ́n fi máa ń kì wọ́n pé òbẹ́kìsì bẹ́kẹ́sẹ́. Ó wọlé ọlọ́rọ̀ kò bẹ́ sí, ó bẹ́ sílé alákìísà, ó sọ alákìísà donígbà aṣọ. Nínú oríkì a máa ń rí bí nǹkan ṣe rí gan-an. Àsìkò tí èèyàn bá bí ìbejì tí ò bá lówó tẹ́lẹ̀ yóò lówó bó ti wù ọ́ mọ̀. Wọ́n jẹ́ òòṣà tó máa ń sìkẹ́ àwọn òbí wọn. Ìbejì wọ́n jẹ́ òòṣà ẹni pé òòṣà ìbejì ni wọ́n ń pè wọ́n. Wọ́n jẹ́ òòṣà tí èèyàn bá bí ìbejì àsìkò tó bá bí ìbejì yẹn ó lè wà nínú ìnira tí ó le tí ò ní sowó tí ò ní sí ẹ̀kan ṣùgbọ́n tó bá ti yá tó bá ti ìbejì yẹn tán tó bẹ̀rẹ̀ sí í ṣàdúrà àti wọn kí ẹ̀yin òòṣà ìbejì ẹ̀dákẹ́ má jẹ́ bí ọkọ mi o ẹ̀dákẹ́ má jẹ́ kí n ṣe kinní o Ọlọ́run ó sì máa ṣe àṣírí wọn máa bò. Àwọn tó wà ládùúgbò gan ẹlòmíín náà ń tọrọ pé kóun náà ti bí ìbejì nínú gbogbo àdúrà tí wọ́n rí tí ìyá ìbejì ń jẹ́ àdúrà yìí ń gbà látijọ́ epo àwọn wà gbé fún ẹ̀wà wọ́n wá fún wọ́n sá máa fún ẹgbẹ́ ìbejì wọ́n máa fún nǹkan a máa fi tọrẹ fún wọn. Níbi oníméjì bá wà náà bẹ̀rẹ̀ ní ẹyọ kan wà níbẹ̀ ló ní mẹ́ta ẹni mẹ́rin sì ń bí. Ẹ mọ̀ pé nǹkan tá a fi sọ pé ẹ̀gbọ́n Ọlọ́run ní àwọn nǹkan yìí. Ẹni tọ́lọ́run bá fi méjì ta lọ́rẹ Ọlọ́run náà ni ó sì tún fi mẹ́ta ta ẹlòmíì lọ́rẹ. A ti mọ̀ pé Ọlọ́run ní í ṣe kì í ṣe tèèyàn. Táyé and Kẹ́hìndé are traditionally the first names given to twins at birth, directly brought from Ìkọ̀lé Ọ̀run. Táyé from Tóayéwò is the name given to the first of the twins to taste the world, while Kẹ́hìndé, the last to come, is the name given to the second. Ìbejì ní kò ṣe ọmọ kan lásán débi pé èèyàn lè wò ó pé bí ẹ̀ ṣe ń ṣe àwọn yòókù lèèyàn sọ̀rọ̀ ìbejì kò gbà bẹ́ẹ̀. Àwa yìí ya lójú rẹ̀ ni nígbà tí wọ́n bí wa tán tí ò sí rẹ̀mí tí ò sí ọkọ̀ ó ní ọkọ̀ tí wọ́n rí tí wọ́n lọ ṣèwádìí wọn ló dà ó di ẹ̀dọ̀ kí a ní rẹ̀mí a sì ṣe wọ́n ṣe bẹ́ẹ̀ àwa náà dẹ̀ bá bẹ́ẹ̀ nígbà tá a dé tá a dàgbà a bá bẹ́ẹ̀ so a sì lè fi sílẹ̀. Ọlọ́run tó wá ṣe àpẹẹrẹ kan torí nísìn tá a bá fẹ́ lo nǹkan kan nísìn tá a fẹ́ lo nǹkan kan tá a bá bẹ lọ́hùn tá a tọ́ fi tòṣàbẹ̀jẹ̀ wá ikán Ọlọ́run máa ṣe nǹkan rìn fún wa ní kíákíá ni. Tí ẹ bá jẹ́ bèjì kò lè kábàámọ̀ kó ń jẹ́ bèjì ìfù gan kó má yọ kẹ́ni kejì ẹ̀ tiẹ̀ sí lọ kọ́ jẹ́ pé òun nìkan ló kù kò lè kábàámọ̀ kó ń jẹ́ bèjì àwọn èèyàn máa pọ́n lé lọ́tún lósì. Tí ìkan bá lọ àjò lára àwọn ìbejì wọ́n máa ń yá ère láti fi ṣèpààrọ̀. Tí ọ̀rọ̀ àwọn ìbejì ṣe pàtàkì sí ni pé tẹ́ ẹ bá bí wọn téèyàn ń wò wọ́n lọ́wọ́ tínú bá ń run ẹnìkan yóò run ẹnìkejì. Tẹ́ ọ̀kan bá sunkún ìkejì náà sunkún torí pé ibi àti ìwọ̀ kan náà ni wọ́n jọjọ ń wáyé. Ìtọ́jú tẹ́ ẹ bá fún Táyé lẹ gbọ́dọ̀ fún Kẹ́hìndé.
torí bá fọ́ Táyé nísìn gbàtí ọbẹ̀ tó ṣẹ́jú mélòó kan tó ti ṣe Kẹ́hìndé náà. Wọ́n jẹ́ ìkan lára àwọn ohun ẹlẹgẹ́ àbí nǹkan pàtàkì tí àwọn Yorùbá kà kún ní àwùjọ wa. Nígbà táwọn Mísàn tí wọ́n dé àwọn ẹ̀yà kan ní ìlà oòrùn, wọ́n sọ pé wọ́n fòpin sí pé tí wọ́n bá ti bíbejì kan máa pa wọ́n. Ní ilẹ̀ tí Yorùbá lọ́dọ̀ wa ń tẹ́bí àwa yìí pàbejì, ọ̀rọ̀ ní ìbejì, àwa máa ń kẹ́ wọn, a máa ń gẹ̀ wọ́n ni. A sì gbà pé abàmì ọmọ ni wọ́n. A gbà pé ọmọ tó máa ń sìkẹ́ ìyá tó máa ń sìkẹ́ bàbá ni. ìbejì táwọn yìí orí ló ṣàwádá. Nísìnyí tá a bá wà níbì kan nísìnyí tá a jọ débì kan tá a bá pé 5 tí àwọn ìbejì ò sí ń bẹ̀ tí ó yẹ pé àwọn èèyàn kọ̀ọ̀kan lájọ lọ àwọn ìbejì yìí làwọn kọ̀ọ̀kan torí pé orí ṣàwádá ni. Tẹ́lẹ̀ nǹkan kan bá ń ṣẹlẹ̀ táwọn ìyá wa bá ń kí wa tá a bá ṣe dáadáa àwọn máa sọ pé a kò fi ṣe rẹ̀ wò alọ́lá má wọ̀n ẹ̀dùgbàlájà orí igi bí èjì rẹ ti délé ayé kọjá lè rí ṣojú olóko ní fíìmù tí ó jẹ tí àwọn yára bá ń kì wá á ti mọ̀ pé wọ́n lè kí èèyàn ẹyọkẹ́ bẹ́ẹ̀ torí pé orí ló ṣàwádá gbogbo ibi tá a bá sì ti dé là máa gbà yìí. A yàtọ̀ sí pé kẹ́nìkan lọ bìkan nísìn yìí tá a bá gbà ń bẹ̀ kò lè dàgbà orí ṣàwádá ni. èjì rẹ̀ kí wọ́n mọ̀ pé yín nígbà gbogbo ẹ̀dùn jọ bí ó ẹ̀dùn jọ bí ẹ̀dùn agbórí igi rẹ̀fẹ̀rẹ̀fẹ̀ ọgbẹ́ orí iyeye ṣe bí ọba ọdún èjì rẹ̀ ti dáyé kọjá lè rí ojú olóko lẹ́dùn ṣe mú tiẹ̀ òṣòdù èbèjì rẹ̀ onínúure níbi wọn lọ́mọ bùnmi kí n bá ọrẹ lé kì mí kí n padà lẹ́yìn rẹ̀ ọbẹ̀ kì í sì bẹ́kẹ́sẹ́ ọ̀fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀lẹ́ aláàkísà ọ̀sán wọn do nígbà sọ ojú ní pókí irun ní tiẹ̀ mi ọgbẹ́ orí iyeye ṣe bí ọba èjì rẹ̀ ọmọ méjì ọ̀yàn pọ́nná. Igbo-Ora is a town in the Ibarapa area of Yorubaland. It is a town widely revered for the highest number of twins all over the world. Kò sílò tí wọ́n bíbejì o ṣùgbọ́n ti Igbo-Ora ló pọ̀ bí fún àwọn kan máa pé Ìjìrẹ́ ará Ìṣòkùn àwọn kan rò pé Ìṣòkùn ló ní Ìjìrẹ́ ṣùgbọ́n ará Ìṣòkùn ni Ìjìrẹ́ ọmọ Igbo-Ora ni. Ó jẹ́ nǹkan àlùmọ́nì tí Olódùmarè fi ta wá lọ́rẹ nílùú Igbo-Ora l'Àṣàkò nítorí Àṣàkò òun ni orí irun Igbo-Ora. Kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ Igbo-Ora tó bá tí fi Àṣàkò sí kò tí sọ̀rọ̀ Igbo-Ora bí kò máa sọ̀rọ̀ Ọ̀yọ́ kò máa fa Aláàfin sí ni máa pọ̀yọ̀ wọn pọ̀yọ̀ Aláàfin. Kì í ṣe pé nǹkan tí mo kà nù wí tàbí tí mo gbọ́ lẹ́nu ẹnì kankan èmi gan bíbejì so téèyàn bá bíbejì ọmọ ni wọ́n gẹ́gẹ́ bí ọmọ ṣùgbọ́n òun béèrè nǹkan ẹyọ kan Ọlọ́run fún méjì ṣé náà ní dùn nǹkan dáadáa tó ń béèrè ẹyọ kan torí méjì. Ó ṣe kan wà níwájú kábíyèsí níwájú pálásì kábíyèsí níwájú ààfin àwọn òṣèré méjì ni wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ìgbà táwọn dádì wa àwọn bàbá tí wọ́n bí wa wọ́n sọ pé òṣì yẹn ó ti wà níbẹ̀ tipẹ́ ó wà nínú nǹkan tí ó fi jẹ́ pé ìbejì ó pọ̀ jù nílùú. ní nǹkan tá a rí ní kókó ni pé ìgbà tí wọ́n kọ́kọ́ tẹ ìlú Ifá tí wọ́n fi tẹ̀lú ló ti sọ wípé kí wọ́n rú ẹbọ gbogbo nǹkan méjì kí wọ́n ní orí méjì kí wọ́n sì lọ́ọ́ bọ òòṣà àbèjì wípé ogun ò ní jà lóye síbẹ̀síbẹ̀ o ìbejì ò padà pọ̀ tó bá dọjọ́ iwájú ṣùgbọ́n nígbà tó di pé wọ́n ṣètùtù yẹn bí wọ́n ṣe ní kí wọ́n ṣe ogun dé ogun òkó wa aṣẹ́gun rẹ̀tí ẹ̀wọ̀n pásìkò tó gun bá dé àwọn èèyàn ó lọ ẹlòmíràn sá lọ nígbà tó gun ṣẹ́ tán àwọn èèyàn tún padà dé wọ́n tún gbé Ifá míì kalẹ̀ wọ́n tún dá Ifá míì ìyẹn la fi kúrò l'Àṣàkò tá a fi dé ìgboro Igbo-Ora lónìí ní Àṣàkò gan ti padà di ìlú ti di ilé ńlá o ti di ìgboro ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ tí Ifá sọ gẹ́gẹ́ bí ohun ẹnu Olódùmarè pé yóò ṣẹlẹ̀ tó bá dọjọ́ wájú òun ni ọ̀rọ̀ ìbejì. Ṣe rí ìgbà tó ń kọ́kọ́ dá fánjọ́ kìíní àná ọ̀wọ́n rí méjì lodù Ifá tó hù òun ló ní igi gbóngbó abẹnu sí mí ní àwọn ló bá fún wọn ní lọ wọn bí ajogún káwọn ọmọnù ilé pétépété ẹbọ wọn ní kó wá ṣe wọn gbẹbọ ńbẹ wọn rúbọ gbogbo wọn lórí orí méjì lájogún bí bá lọ wípé ogun kẹkẹ ò ní wọ̀lú mọ́kárú orin méjì eku méjì ẹja méjì gbogbo nǹkan méjì kádẹ́bọ̀ méjì ọ̀wọ́n rí méjì lòdù Ifá tó sọ níjọ́ kìíní àná. In the traditional Yoruba belief,
Ibeji are considered Orisha, special beings who share the same soul. Their spiritual essence is typified as Orisha Ibeji, the divinity who protects them in Yoruba's Orisha pantheon. Nígbà tí èèyàn bá ń tọrọ nǹkan ẹyọ kan tọ́lọ́run mọ̀ọ́mọ̀ fún ní méjì, inú á dùn. Ifun tí ó fi kúnlẹ̀ tí ó fi máa fẹ́ ṣe àdúrà àgbà kò ní mọ̀. So ìdí tí ó fi jẹ́ pé òrìṣà ní ìbejì nítorí pé àtinúkọlà ọba ọmọ lèjì rẹ̀. So ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nísìnyí tá bá sọ pé òrìṣà ìbejì wọ́n fẹ́ gbọ́ ìró òrìṣà a dẹ̀ fẹ́ ṣe àṣà. Orí ló ṣàwádà bí ní àwọn èèyàn wa tọ́jú àwọn ìbejì wa tá bá pẹ̀lú mi yóò pa àwọn òṣèṣà àwọn òṣè kíní o àwọn tó ti lọ wọ́n ṣe ń kí wọn náà ni títí bẹ́ẹ̀ ni ó sì máa wà láyé. Àwọn èèyàn tí òrìṣà dá ni à ń pè ní òrìṣà. Nínú ẹsẹ̀ Ẹ̀fà Ọ̀wọ́nrínwẹsẹ̀, Ọ̀rúnmìlà wí èèyàn ní dòrìṣà, èmi náà wí èèyàn ní dòrìṣà bára Àgbọnnìrègún. Ọ̀rúnmìlà ní Ògún tẹ́ ẹ rí un, ó lé èèyàn ni, ó nígbà tó gbọ́n tó lágbára, ó lóun ni wọ́n fi ń bọ́. Ọ̀rúnmìlà wí èèyàn ní dòrìṣà, èmi náà wí èèyàn ní dòrìṣà bára Àgbọnnìrègún. Ó ní Ṣàngó tẹ́ ẹ rí un, ó lé èèyàn ni, nígbà tó gbọ́n tó lágbára ni wọ́n fi ń bọ́. Ǹjẹ́ ẹni tó gbọ́n ni wọ́n ń bọ, èèyàn ní dòrìṣà. Nílùú Gbọ̀rànbí a ní ibi tọ́jú ojúbọ fún òrìṣà ìbejì. Àwòrán ìbejì eré ìbejì tán bàbá fi ṣètùtù tán fi kó fáńjọ́ kìíní àná ó ń bẹ dọ́là kò sọnù. Tí èèyàn bá dẹ̀ débẹ̀ tó bá fi lọ ṣàdúrà ńbẹ̀ tó tọrọ ńbẹ̀ Ọlọ́run máa ń gbàjò Ọlọ́run máa ń gbàdúrà. Àìmọye tó ti lọ tọrọ ìbejì ńbẹ̀ tó lọ́ndẹ̀ ti ṣe. Lóòótọ́ àwọn nǹkan kan bẹ tá à ń jẹ nílùú yìí pàápàá bí ọbẹ̀ ìlàsà omi ìlú yìí ló dẹ̀ bá ìlàsà mu tó bá já ewé ìlàsà tó kó lọ lómi tó bá fo omi ìmí ìsè kò ní í da. Àwọn èèyàn wa máa ń bu omi dání láti bí wọn arọ sínú kéègì lọ sílùú tó bá fẹ́ ṣe ìlàsà láti fomi gbó ọ̀rá sí. yóò bèjì ṣe tẹ́lẹ̀ fọwọ́rọ́ sẹ́yìn lẹ́yìn bá fọwọ́rọ́ bèjì sẹ́yìn ó tọ̀ wọ́n kàbùkù tàbá dẹ̀ ní àwọ̀ méjèèjì pé táyé kọ́ni ẹni kò lè gbọ́dọ̀ bá a dá sí sẹ́yìn kan bá lọ dá sí tiẹ̀ náà dà ó dà àwọn ìyàwó wa gan gbọ́dọ̀ dá sí nípò àwọn bàbá tàbí ìyá wọn ò lè dá sí ọmọ wa gan ò lè dá sí a máa ń jà bàbá ń jà ní sí nǹkan lápẹ̀tọ̀ báyìí báyìí ní nǹkan gbàdọ̀ bẹ tó ọ̀sán àti tó parí ẹ̀ kò dẹ̀ rí pé bákan. èèwọ̀ títí wá àgbọ̀rọ̀ rìn lọ́tọ̀ọ̀tọ̀ èmi àwọ̀sọ̀ kan náà bàtà kan náà kí aṣọ mi gan gbó kí tiẹ̀ tuntun má ti lè fi ìtọrọ òun ò fi tiẹ̀ náà tọrọ. Táyé lolú ló ní kí gbogbo yín o a ó sì ké gbogbo yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan ọmọ Kẹ́hìndé ló ní kí gbogbo yín o a ó sì ké gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Èjì ni mo gbè, n ò gbé nìkan ṣoṣo mọ́. Adífá fún Táíwò, òun ìbò. Ayẹyẹ Táíwò, ó yẹ̀bó. Ayẹyẹ Ìdòwú ọmọ nìkẹta ohun gbogbo ní ṣe é yẹdùn.